Malby, spread the word. Hallelujah. Yesu wana musu. Nene adunke womu wa miyo. Eple wala chuhame. Elibine omaba. Ohewa iwana. Yesu na musu. Amen. Hallelujah. Ake okoyebe. Lo Bible kwa yedege siyo. Ya nfelo. Eyobe. Wanalo. Lo okoyebe. Kunewe Yesu no yi. Awe iwanam. Amen. Wani chomi okesiyo. Yo eni chumi. Wana. Lo ike bukalo asusu hiyoni. Nene dalo awungem. Nene teo. No wangbehi. Amen. Deuteronomy 23:2. Mau ewo mlako. Osha moba. Kone Isaac moba. Aita. Kone wanumo Abraham. Moba mbebi. Hallelujah. Mau ewo mlako. Ne mlane wa kandi yone. Hallelujah. Na esane obu bitefai. Wenene madiyo na ukatuni. Hallelujah. Amen. Akande anwa Deuteronomy 23:2. Ekemini. Akande ngere moto bi monyo yingire nyoka kare mne jejo. Kenyi mu kotuwe gbasimi kusumi. Kenyi mu keyo gbasimi kusumi achuwie. Ne akobio. Ne bi atepogemi. Nino bele blone de kutu ya ma bio me akwebi ko. Bilo be blone e ayo we ma cheyimi omi. Jabi so ntu. So ntu me la aduma be me wa nye bada. Hallelujah. Amen. Se blo. Bio be yo ya. Lo nene bio le be yo ya yo. Lembo to no for ni. Lembo nyone mo for bio le ni. Bibo yo ne we o. Abe blo mene ayo. Hallelujah. Amen. Lord, root of Jesus your me. Iya pe do ko ne ona. Ne wa ka se ni ye. Ni ngan wa le ji ya sa fo no mi o. Kanyi mu ko na yo ne anu. Ne ewe kuli tawe hiyo. Asa fo nye kwa mu yo. Hallelujah. Amen. Kanyi mu ko na yo nge asa fo no me ne kan agu. Ne nyumo ewe kunoko epiawe he ne nya anu yo. Netonye Kristo fole beso alasa bubi beso kan yango yi wahale ne we kuli mbembe se ko pemi no yekoya. Hallelujah. Beni ngeji no ne. Hallelujah. Yo wanumbo Isaac aita ne wana owama simple ne yi Osha ne wana wanumbo Abraham. Hallelujah. Bible hanu wale ka anwo yi wo weku enyo ne won yi wole. Hallelujah. Emi osofo jimi o. Lobele anwo yo no atema keye iba wo, ide be kike bi wo. Hallelujah. Ike ye be mi pray. Ike ye bi wo. Lo hele abuna ki anwo yo ili. Hallelujah. Abo ya manie inu se ena the marriage. Hallelujah. Genesis chapter 1 verse 21. Ma tonye no ko ne ngeno ya ngeno alo. Ne kwa black kake. Lakini chwe yekani me hamramla. Genesis chapter 1 verse 21. Mauke mini verse 21. Mami oke kakane maubo wo mi lo wemi no nwai Pami lomu no Kelo we peri ke soto Mauna ni no me ne emwehe mau prebini no ne kade meke amen lo banu jobi jimini no ne fo ne nyebeni no ne yeyi mene job banu mau ka bene fo hwe ka zuba numra kokko bemini no abomi ko to pere bo ne o
wanaro poto ke yo ne bone lo abeche lo me ne ji ache mawo lo ke poto eku ma mo poto eyu me ne ma jo me mawo hallelujah Genesis chapter 1 verse 27 la Allah me no me verse 27 e kemini kagene mawo bonumlo ne mawo pe numlo kabene le mawo enye ebo nyumukayo mawo ejome etemeke amen hallelujah adaga hawa me ne ja chega bo mawi lo ke adam ya nwu mawo ebio me ne ma joba no hallelujah oya na ro yo bi oro lo so ja abage fo yo alibwa ne ayenga hie lo no ayi bi ne hie mi o bi o mawo ma je enidenge gbasi mi o ehe ne ebe nyumukayo bo se mawo nyumukayo agbasi mi o ke ha adesa mi na pemini no ayabo hallelujah mawo ya agbasi mi o ke adesa mi na pemini no ayabo ne ebo ojika ebo koto ke eyo agba ejono ebo adaje hawa agba ejono agajabi adaje hawa mi o abeche ategibini no mawo hallelujah elo ane le jogba no ni mo de ke amen hallelujah pio wayo mawo ewoke wo nyumu kayo ademi kone aboba hallelujah Deuteronomy 22:28 wanu ma wunu mami oke kayo nyumu kona yo ne biwe yiwosi ne enule kanya ne kele na bomi ne anumeo nyumone epe iwe emene seka wa yo jema yo do ke yuwo ka nyumone na bomi yo mene bomi ko ni mena sanga ska hallelujah se eka ba hamini no nenefo yuwo logo ji ko ya te yo o se ka hamini no eche bi ma umbe basi mi ke handi mi ko mini no aye bi ni hallelujah eke mini sikaka yuo efe mini no eche ewo bicho sikayo imenu ejimini no yoseni kewo sikafa afemini no oh ake ewo ke bana ba jo no logo yemu nyi tebu yo ake kewo sikafa hana afemini no enwu eja ka epuwe hallelujah amen ake kewo sikafa afemini no ahane mu hallelujah lo kewo sikata ni yadimini no eyoyi no ko ya be yo emi tun root of Jesus bi no about to be logoji wa ajo gba no logoji e ke yo ya na bo mi wa be be yo hallelujah amen wa be be ge hiyo ni ngepe ji no ne kuna no pay bicho sikake ha biche ne ewo ne woni wo ka wo dem ya gala na ajo gba no ne bicho e de dajo e ya mi no e ma ajo gba no ne kingonya manya dari 14 what kingo je wa ba bobia bicho no anwo wo nge de o checho ge dade kamini e bi ora yi orogo je mini no ara anwo ne lo cheo enyami munyu ne maje pokan iwe ya bi oke hamu no we yota mo ya anwo da toro munyu se ma ngba be mini no ketuni hallelujah amen kebi jen yo le ma wo mla kan ko kwa anwo maseyu enye bongo da toro bi hallelujah amen lo wa ya mla be ni ma wo ni jago so fo blonya yiyo ko in pay by force ko blonya ke e anwo lo ko anwo e le tu enikan ba je mi mo ba ha bele mi fu lo ko ji nyum mo kayiwo awo si kanyi mo kayiwo awo si ge ma bele mi tu wono ni joga ato e mla ala to me ne mla ma wo mla ni ya gbla to e ko se fini manya dali waje ke ni waje ko ligbikuo Samsi ya tina. Ne e ana Filisti yoko.
Philistine yɔrɔ nyɛ Goliath ŋɔne o alo nyɛli Philistine yɛrɛ mɛ nɛgɛ Goliath ŋɔne alimawu ɛna Philistine yɛ ko gɛlɛ jɔ bene fale se kɛba ɛhɛ yana Philistine yɛ ko gɛlɛ ɛhɛ ɛhɛ yabi esinami lajo moja limwedi kanio nisamsi yana yiwo ade eyosafo kesiyo anwo yiwo ha alo tabinya na ma se mene samsi de enyekeche ade enyekeche lo nini mini kya gbanya mo mbaji weku enyu ne kya gba ni hallelujah lo emi yosafo tabiya weku no ji o ni acha gba hallelujah belege ji no de kemini Eche kenye biye kiu. Ani yobele ko pe ko ni mo me abiyo me ke wa ma mi biyo me wa chuo apati logo ko ya mo yo na please di mo mo de no me apati o. Kege ni samsi yango yongo kizo fala we mi. Kizo fala we mi lo. Hallelujah. Yango yo ge Kristo foli apati. Se eke yango yo ge reju. Nye choke nyu we onye Kristo fo no biko no mangu. Ka ni na lima wa bi me no anu anwolo hallelujah ado kemini so se die kiun emuni na lo le ne etuepo ehe le ni su le ni su lo ni ni musu ojemini no yo no ode no go ham ekemini eja ki femini no isu wole lo no ko ya mu ehenyelo hallelujah can you something for you go ke hambo do enyo lo iyo isu we no ko ba do ke mini ke enyo likete ga ya e ke yi to bi ka something ne bu yo no kan na police bi on I go ke tiga you na hango mene ye sanio mawe nga sanio ko de tiga no ko hango yo ngache hallelujah mawe nga sanio ora bloke ko Kristo ba be no mpo Paul ba hanu wale kan ko na yo ko no agbo po na Kristo se ke ma gba wo mo we ko wo le o ke bu wono e ba chaki ni ma le Kristo bere ngaji no le lo ona ni samsi de echekeji hallelujah e de me echekeji ma wo mra ko so ba e mra mi ha Deuteronomy 24:5 ye kan enu anu Deuteronomy 24 that's 25 5 that's my Bible nye kutwe na mi oke kenyu ko pe kenyu mko yone eliye ne bio e atu eheni na awoke ha ne pie ke ba ewemi yo akono ne imole ata agoni imole amini no femini ne ako hale maniju mko hu ne eju maniju mpo ima wo pe ka ha nyumu ne ade atu mani communal labor people dey multiply ke fia na wa be ya se mo foga communal labor fo nyumu e ko ya mini he anenzi bungira kake se nyime 1 year mlado bio ebe kecho hallelujah amen again simini no jehambluku ne kotuni ne jana se hu egochu mani ne jana se hu ekwe ya ta ewe ona bere anyway eka yi wachuo na abwa ne joare mo gbere mo hallelujah lo kambra no ye sekere no ko ya ngoyo ne angoyo ta kuye ni osofo wo yo ba fo yewe ni nyumu yewe no sofo iwo ye be sofo ende no motuka gbokwe ekwe to chienyi segoji ya jobe ne ana wo nyumu ka yiwo mini mani abode ne ka speak bi awode mi speak mani abode hallelujah speak mani amini no abode eka eni su ebini no eyo no hallelujah amen loke ekwo mi osofo no ye fege kecho egene nyumu ka yiwo aja speak ko egeti anu wo ni agbeletui ya anu wo ni agbeletui go be ka emi osofo iye bonya ji ke gbra atuyo bere ni mo ya ngo wo sare yes kane hallelujah anga che bi bere ma ngo yo na bu amwo iwego okay bene me wo ko wo kure bene nyu hallelujah lo bi okay we ku a wo yo ke hamu ni ba ti wo nyange ni de no bene mi sun ni ka yo chim e ma da ho
Hallelujah. Yo, ni muda wale yalo. Asa numo Abraham. Wanalo. Mama simple neji oshia. Apa gino ne. Are ngonya. Yo bi wanumo Isaac. Eke mango yono. Lo eba wanumo. Neba abuhio ha. Ewo lewi. Ewo. Lo okay yo ha. Okay ha. Le yo ilo. Lo nyoko bene ha mo hulo. Hallelujah. Adabo ye temwe. Hallelujah. Eke awo nyokla. Hallelujah. Lo ka je muneka ya. Onuma ise ke nyata jino ne bwana. Eyo jino ne. Lo kanyi na ka yo pape overload. Ni ba huno jino ne. Kanyi na ka nyimu pape da femino overload. Hallelujah. Likitu ne awe hiyo ka gbenyata. Ewe. Alo che atu ayi na je waso chienyi. Je maso otu yere je waso chienyi. Yo o chenye le pa ko ti wa onye ka ba so nchu wo agbaro jo hanyi. O chenye no speak benye wonde. Hallelujah. Lo ni ma o dewi yo. E se no fe mi no. E se no wa fe. Hallelujah. E lo ma o ni joyi. Lo bla fe ni amaka hanyi peji kan. Matthew chapter 19 verse 4. Yenye mla peji no ni emi be gba no jo. Emi jo we gba no. Hallelujah. Se mla ni ge gba fin mi. Ninga ba bela ya kande ku hamoronu. Na jabi kam no pa ru manu. Se onga nu dia momo. Ne kwa man he pa nu ka be mi no. Ke ta no. Lo no ko ya be yo mu na ma chi yu wonya o chi. Ya ehunu. Libidi na wo ka wo de nga bi te we bi yo. O bi ni no yin. Oyo. Hallelujah. Lo Bible ke o. Yo mu yo che se kai yo yin mu enu ne je yo se ni yo. Na ha na be mi no. Emu yo. Hallelujah. Adeke maba jogba no logo ji mi no ewu. Igbo be Samson no bi mi so le jube. O so fo be Samson kete na ewu o so fo kwere o te ne John lo alo Matthew. Hallelujah. Bible ke mi ni. Matthew chapter 9 verse 4. Matthew ko wada ma ko ti skin. Matthew chapter 9 verse 4. Yes, we no kill. Bọ́lọ́bọ̀ adéṣàyìn mú kẹyù dáyìn ẹ̀yẹ náà rẹ̀. Ní máa ń jẹ́ kí o. Ẹnà èjì o. Ní máa sí ẹ̀ṣẹ̀ kẹyìn. Ní máa ń bẹ̀tẹ̀ yóò he. Ẹ̀hẹ́ yóò fẹ́ mi nínú lọ́kàkì. Lọ́ọ̀lì tí o ní ìwọ̀ èèyàn gùn fi ọ̀. Fẹ́ máa ebla gbà. Hallelujah. Máa ń ebla ọ̀ tẹ̀lé mi ò sọ fún mi máa bla. Hallelujah. Ekemini. Apini enu hu. Semini no helokaki. Lo hiyo. Nuni ma mocha. Lo wakoba. Lo no ke sika super. Cho iwo ke ha. Nemi no ha ko di eke. Bana jolo jagore. Ekete ekemini no ana afọ na omedu. Jomi oji na ole. Hallelujah. Mane George, ya isinge se njomi. Kode ni ko chopa. Hallelujah. Genesis chapter 26 and Genesis 24, 60. Wa gbe yan 66. Isaac odaloyi. E papa ji Abraham. Why Abraham ne no ko fe no ko ne ka bu. Aka jo ga me ne pedisi. Abraham pedisi. Why ka wa ni be Abraham lo. Why bu. Why je ke mi. 24 verse 60. Ekemini. Ajo Rebecca. Ne Adeleke. Wanyemiyo. Agodinko. Ajo Rebecca. Ne Adeleke efomini no. Bi mo bawo. Because so le so tire mi na jo gere oni. So le so tire mi na ge jo gere oni. Hallelujah. Lo echawe bi. Kana mo yuwo nge o. Le jo le bi nyuma ke bi cho kwa mi yo. Fi aba tun eni ke me akoya ya fo bi no ehie. Jo bi o ti lo le. Jo bi o pe ji ya fo do ne hie. Ya bi na ke ba so le ntu. Ne ba prayer pe. Na fasting ya. Na yin me pe. Ni ne ba yu. Ne ba read. Lo ti gba no jo. Lo aseri tu mi wa se ba o jabi o. E pe Bible.
nínú ẹ̀ka nínú kàjẹ́ ìkẹ́mi náà sọ́fọ̀ kò ẹ̀kẹ́mi lò wàá jẹ́ ìkẹ́mi ní. jẹ́ kó ní nà bá kọ́ àìyẹ̀lẹ̀ ọ̀rẹ́ àmàmì. ẹnọ́sì. Rebecca kẹ ìmàwáyé ọ̀rẹ́ dira. Rebecca kẹ ìmàwáyé ní ẹ̀yẹ yìí dira. Ní àkùkọ ọ̀rẹ́. Ẹ̀yẹ wùlòwì akọ àkùkọ ọ̀rẹ́. Aka Abraham chọrọ ọ̀hún. Ní Abraham nínú ẹ̀chọ̀rọ̀ Abraham bùwọ̀ lọ lẹ́ẹ̀tọ̀ ni lọ kẹ́jìkẹ́ àwọn òyò kẹ́kẹ́rẹ́ wa ní nílé àwọn òyò wọlé lẹ́wẹ̀ kú ní ẹ̀mí sọ́kù kí àwọn òyò hàn nù ní ìyẹn nílé hallelujah ọ̀sọ́gbọ́n ní ìyò wọn mú ọmọ náà kọjọ́ bí lè pè é nù máa jẹ nínú àgbọn àpẹẹrẹ wà kẹ́kọ̀ọ́ dúró ní o ẹnu ẹ̀hún mi nínú kọ́ọ̀sọ́ fún àwọn òyò hàn bọ̀ lọ́wọ́ ìkúlì bẹ́ẹ̀ ní ìwọ gbọ́ fún un tó dídì lẹ́mí nínú tó dídì kó àti ọ̀sọ́ fún ọ̀dẹ̀ lè ká gbé nù bá ìmájẹ káwọn náà fọ́n dúlì àmàlùkẹ́ yà ṣe kọ̀kọ̀ máa ń nà nínú òtù báàbò kí ni. ọ̀nà Abraham sọ̀rọ̀ àwọn Rebecca kẹ̀wò jìnnà ọ̀nì. bẹ̀rẹ̀ Abraham sọ̀rọ̀ àwọn Rebecca kẹ̀wò jìnnà ọ̀nì àjọ Rebecca nà kẹ̀ hàn ilẹ̀ ẹ̀zà ẹ̀kẹ́ yà. yàrá bí ọmọ yòó. hallelujah mi náà ẹsẹ̀ kì í wẹ̀ mí dáná wẹ̀ mí hí o tí náà ń wọ̀ yóò bá hàn lẹ̀ ọ́ ebi bìbà hallelujah lẹ́sẹ̀kì ẹ̀jẹ̀ wẹ̀ dà fún gẹ̀yàm kẹ́yìn nìyẹn yìí sísè ńlọkọ̀dọ̀kọ̀ kó de disẹ́ kó ètò mi báyìí kẹ́mi ni. yàrá kò ní àtẹ́kẹ́ ẹ̀ka lọ ní nàá mi o. mọ́yà. ibi kó gbọ́gbọ́ yá sí o. gbọ́gbọ́ yá sí bilẹ̀ o. ó ní ẹ̀yà fún èyí tẹ́ bọ̀. hallelujah dáná bẹ́ẹ̀ yìí tẹ́ fún e dáná bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kìí yìí tẹ́ fún e sínú kẹ́ àwọn Yorùbá ní àhónángẹ̀lì gbẹ́sẹ̀ yìí o hallelujah sọ́nà ló jà gàlí gẹ̀ẹ́sì kìí lóko gẹ̀ẹ́sì káyà àánú kàkọ́ bá wó yìí sọ́kọ́ ìyá lọ́ yà pé yìí òbúrò yìí ó kẹ́ ìwọ ní tiẹ̀ kẹ́wé kúlọ̀ mu mọ́ àmàlí Yorùbá yẹn gbẹ́sẹ̀ kọ́ ẹ̀ ẹ̀ tiẹ̀ kẹ́yà hallelujah lọ́kàkẹ́ àgbẹ̀ kabi Eliezer ne ete kan Rebecca na ngoso kan ama e fon chi yewi se bene awon le gbete ke jewi ke ai ke debi ti o le bi o nge yecho mo ye tu le wonoji hallelujah e ke le ke choro ni anu yo han no ni na wo sika anu yo han na wo ni tu sika ka o pe bibi baba hallelujah ona Isaac yo ne e bibi ba ga yo mo e ye yo ni e afosi nya no ne nya no ne ma ji onyere ni ade ẹni tí nínú ọmọ ka wọ ọlẹjọ àtọ kan máa ń wọ ẹyẹ ẹfà kí kò nyàwá ẹbẹ ẹbẹrẹ kẹmí ni. ẹnà kan mìíràn wà jẹ àtọ rẹ lọ́nà òsìkò lọ kọ owó ìwọ bá hàn ẹkẹ àtàrí tí a sọ yà wọn sọfọ káyọ ọtí ẹnyìn rẹ èdè yẹn ká sẹkì wọn pẹ̀lẹ́ hallelujah báyìí lọ kẹmí ni. ọdẹ lẹ́yìn káwọn náà àké ẹgbà náà àtú ẹ̀ ní pìlẹ̀ kàkẹ́ yà pẹ́ lẹ́hún èrè fìbà. hallelujah benin na Isaac yo je do ya na kemi oya akoko bo esuwe akoko bo efe mi no esuwe hale o akoko ngere na wu ekeje ticha kebe ke ya ni ndi Isaac ha pa akoko bo esuwe ha pia etuma so ona lo tuna mawde pe no ne lo ko nge yo nya tin han no bro nge mi pe o ge ma wi hallelujah ọgbà ni a tó yẹn fo ní ẹsẹ ọbẹni wọn àjẹ ọgbà náà hàmì fo ní wo ìwọ yìí ata ìwọ yìí ọgbà ni a tó yẹn báyìí ló kébé nìyí. ebi ẹni àìsàn kẹsì o. ìmọ̀lẹ́ yìí náà ló jí. jẹ́ kẹ́ wà lọ́nà. hallelujah nínú kan meet me I meet you hallelujah bí náà fún gbọ́ngàn ọ̀ma ade ke femi no le ho ba le ka ga bia esue ke le abi pinge no aribua kemini mi ne ji nyumone mba ngwa mba che ni ye no chono he do ke o ye nyum choi ya ke na Rebecca mo ehemi hami wo ke ha ehemi bona ena bibi o pe da do no ke na pe ebu ma ya si o ne zoba hallelujah ke na zoba o oye ke toro ko weba hama ubi ona ke ba ye ngo fast yo chi enyu onye ba jo ba do na ba kwen hallelujah Pablo kemini o ba ande ko bo ya mi amani o bo be amani na ga bo ro so le tuna ga bo ge e pola mania ne na ga basi mi obi ya
Lọ́síò. Ewé ẹ̀sọ̀ sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sọ́gbà àjọ gbà nù. Ewé ẹ̀sọ̀ sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sọ́gbà pẹ̀lú ọ̀sẹ̀ ẹ̀ àfẹ́mi nínú ẹ̀ àjọ gbà nù. Hallelujah. Lọ́jọ́ wọ́n gẹ̀ dínkù mi pẹ́ẹ́ngà máa já mi omi o. Máa wù mí mìíràn lọ. Èké mi ni. Òní náà wọ́n yìí wọ̀ kaba nínú wọ́n kà wọ́n yàrá òtún yẹ́gẹ́ yẹn sìgá mi nínú èyí. Sẹ́ni ìjọba ìgbà nù hàn yẹn ní ẹ̀yà àtàyẹ̀ bí ayé o. Òye kan yẹn sẹ́ gbà sí yín bí o. Hallelujah. Ẹ̀sán wáyé ní ìwáyé. Wáyé bá tí ó wà 18 ọmọ mọ́mọ́lá ní ọmọ ní ọkàbà yẹn. Nyẹlẹ kò jẹ́ sí máa ń yẹ sí bọ́ mọ́ èso ọwọ́ bọ́. Lọ ní jẹ́ nìkan lọ wà bẹ́ẹ̀ gbà lọ kò jọ́ ní ẹ̀mí lọ. Kọ́ máa ń wọ̀ yóò ní àsàfo náà mi o. Wọ́n ká wò pé àrùn. Aka yí wọ́n wá yẹn yàkà. Lọ́gọ́dì wà yẹn kùkùkù làwẹ́. Ọ̀nà ló làwẹ́ ìjọba pè yàkà. Lọ́gọ́dì wí pé àmì mọ́ gbèrègbèrè ra ó yàkà. Kí ìjọ náà hun mi nínú ebe yìí. Àwọn yẹn nígbà fún àjọ náà ṣe gba àgbẹ̀. Yẹn níbi bàbá wa àjọ náà ṣe mi nínú ẹgbẹ̀. Ní iná tó náà àjọ náà fẹ́ fún ẹ. Hallelujah. Báwo ló gé mi ni? Mi ní ẹbẹ̀ wọ̀. Jẹ́ ní ọ̀. Yéésù àjẹ̀nkọ́ náà ẹ̀jọ́ ẹ̀fọ́ mi ojú lọ́wọ́ ni. Wáyà. Ní màá bí Yéésù ọ̀ṣẹ́ yẹ̀ṣẹ̀kẹ̀ yìí. Lọ Joseph wọ̀ ẹ̀ àṣẹwé kúkò. Na ya bi wo singere jo na we ne kele family lolo ne anaka maria he ho edu hallelujah lo ne abi wo sinyo you obey to nya lolo ko na we ke o apostolic sorry to me ya no so for matthew re ajo gba no se na wo eyan ge che ba we pe keke na me ata yo yi mo ko e so na tun e sa ne me na jo gba no ko de mi ni no e ata yo o pe gana lo ai munyu ko tuke ke o ya nyu jeju ne papa li mawo le ma jo gba no lo je na munyu la get we ni ko tu samson no ne samson yo kere anwo wo ngo kizo fa we mi se be ne jo gba no to me hallelujah ko so se ten mana ne na ngale jo hallelujah lo anukare je no ne o Genesis chapter 29 verse 21 esobro lo e lo ko lo be nya gba ono otible o ogodege na ngum ka ngum ke ba hu faji mo bi o na ba chi enya o chi enyu fasting ka prayer ko ne ogoji amawo ye hu do ke ham debi mo na ono otible o ara bi o sika bi o si no mo le jima le bi ono na bi o si de sika so awo kaji eno he gba ko le ko aba le bo aba o ke chun kamini no asimasi no e awoyo hallelujah lo ka bicho be wi omi wa ma na sa funu ko to ma ko ma bia na na anwoyo ko ne awon to ne eye kamini no awoyo lo la do tun to ne ni na be jimi e be odiase kamini no awoyo lo ka woyo ta nye cho no ko be fo ba wonye ke chon ka ni no eyo jino na eyi no de bene no gwa tipo da ko bene no ko kwa ita da ko aka agba hallelujah amen bible kemini Genesis chapter 29 verse 21 mini de o Jacob say Laban ke tekeni ore Jacob wange Isaac mau Abraham mau kemini mau Jacob mau e ga tuna dali na cha bie do Jacob ya nwu wo wa ne de Jacob say Laban ke yone mama to kan bione wa to kan yone wa to kan Machun ni hamu kiasi obiosu laba beni wato emi besika o semini besika ma to ho chai no yo hom lo laba beni wato ni ma to ke hamu no yo ke hamu yo bi oni ge de to ka de mi no bi osu baba laba le de ke bi osu alo na Ezekiel alo Jacob le de ke bi osu Jacob le de ke bi osu ní lẹ́wọ̀ yóò ti gbé ebi bìbà lọ́wọ́ lẹ́ni mẹ́ kàrí olè ego kàrí kàrí lọ ní bí ọ̀sọ̀ lẹ́ni ẹni ọ̀nẹ́ ẹgbẹ́ mi ní àmì obi yọ̀ ẹ̀ máa ń wọ̀ bí ọ̀bí ọ̀sọ̀ lọ mọ́ yíò àwọn ẹni máa ń wò lábà àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbò kẹ́kẹ́ ní ẹ̀bà pa pé pàtì lọ pàtì rẹ̀ kà á sọ̀rọ̀ ìtumì yìí o lọ kẹ́wọ̀n mọ̀ yorùbá yẹn wọ́n mi ayọ̀ lẹ́bi nínú wé kẹ́wọ̀n mọ̀ yorùbá yẹn wọ́n mi ayọ̀ lẹ́bi wé sẹ́mi ne sọ̀rọ̀ ìtumí náà jẹ́mọ́ náà àjọmọ́ yóò ní wò jáde lẹ́ẹ̀sì ní èsìsì lẹ́fẹ̀ẹ́
Glory ka bofo say no let me know hene koko ko enyo ngene espak nyumu ba wala abia frana o me nyu me hipu ne kedasi to so ko ba no jo ba ne ga jo ko ka nyumu ka yo ne jo gwa nyu enyo ne jo yo hallelujah ne ga ba ka nyumu ka yo nyu enyo e ka ke o ba fa ko o be ka ba do ke mini e pe ni cho ne ga le jo ga ba ni e hallelujah e lo ka ita to eni e yo eni tane ma wa sipo ma ho mu ne wa yi yo awe mu ma ye ngone nínú àkẹ́dọ̀ kan sọ́fọ̀ èyẹ hallelujah ẹ̀ka ní kíẹ̀kẹ́ ní yóò bẹ̀rẹ̀ wá ṣúrú rí báwọn lókè mi ní ṣé jẹma ní omi o hallelujah àwọn ìwọ̀ wà yóò sọ àwọn ìwọ̀ ní ti ní èsì mẹ́ mọ́ bà ha ẹ̀kẹ́lẹ̀ jí dédé ní dédé gbà á lóko jí mi ní kọ́kọ́ bà á máa mìíràn àjẹ́ lọ ní làtàkẹ́ ìwọ̀ hàn lẹ́ náà tàkẹ́ hàn lẹ́ o èdè hàn lọ ekene ni ngala yo nitake eko ham ona yono ne atuyu eni ka gbenyata bicho wo yuwo ke ba ha bokwe akaku so koko mo atu ochi enyo na ajo ba no fele tu eni ka gbenyata no na wo yo halo ati awechu neta yo ene jena na wo chi wo cha agi ai ena ka chabe le ngala egede bi chabe ni no ngala no tutu ni ngala yo ni akeda na tu iwe ni enyo ni no hu le hu e pale sumu jake na pale wenyo ka ke ha ni double lo na ga sai sai we tu ma ke enyo ni o fe ga duwe wa bi ke sai we tu ma ke enyo ni wa nya se ke ama wu ni je ma gbalo yu tu o so we te ni jogba no ni so o so we te ni jono laba le ni jogba no ni na wa Isaac hallelujah amen bele ga jino ni ipo be waye ni de ha ni mapa waye menepo okay wakade ma tuombo ekene na ngocha ago be mi no lo go ba o mu nyukuti jino ni lo yo mu no eki ka bi esu be ni go ne bi to ma wo o ma wo yo ka bi ni mu o no ma wo yo ha bi to ka o ku do wo yo ka o se wa ba ni ba o aya bi to ne sikasu bi ni ka bi e bo hallelujah eno ho gba pale kwa bare won o ni kecho kan ni lo ke ni no asegba fi ni o ni ya bo ni de ba pio be ni yan pe kwa wo so genye samia o so bo de ma so ni lo ma umla ne ngam lo me pe no ho ka chi ma mu nyu di no ne ne nga pio enu amen yesu na mosu muna wono no ke dro wo di no ne wasu ko ma nyu bro ma no wa ni na wa mo ko mo twon woni ina mosi odo no reji amen yo ipale ha e so ma